December 27th of November
ọjọ́ mọ́ndé ló bá sí wọn ní iléeṣẹ́ pati lọ́jọ́ mọ́ndé wọn á sùn síwájú pé third of december ẹgbẹ́ mi máa sọ bí o bá yà ọ́ sí ẹ̀mọ́ yìí á di ìjà o a lè má sọ̀rọ̀ ọmọ bá tún wà lẹ́kọ̀ọ́lẹ́. Wọ́n ò tẹ̀lé fẹ́ kó ṣẹlẹ̀ ẹ̀kúnlẹ̀. Aláàjì tẹ́ ẹ bá délé ẹsẹ̀ fún táyé kọ̀ọ̀rẹ́ sí ẹ̀ dáadáa. Pé December tọ́ ọ̀dọ́ wa. Ebi jọ yẹn sílẹ̀ fún mi bá so. Elégbè ẹsẹ̀ fún tẹ́ ẹ bá délé pé fún mi jọ yẹn sílẹ̀ fún mi bá so. Bẹ́ẹ̀ bá tó rèé méjì mẹ́ta àkóbá yín. Fásimá ọ̀kúnlẹ̀ lọ́wọ́. Nípa sí ọ̀rẹ́ àkàtà. Ẹgbẹ́ ti mọ́ ṣé wọ́n máa ń bó irọ́. Ẹyin ti di arẹrẹ ṣé wọ́n máa ń bó. Ẹyin ti bọ́ níjà ṣé wọ́n máa ń ga orí. Ẹyin ti sango ṣé wọ́n máa ń kó sókè. Ẹyin ọ̀tọ̀ bá bá ṣe bó máa ń ṣe. Lọ́gbọ́ sábà ẹ̀bí ẹ̀yìn. Ojútùú-síwájú pé olórí ẹbí sẹ́ni ní kọ́ọ̀sì jẹ́ nínú ẹbí ìyọ̀kà ńlá. Èmi lè yọ bàṣẹ tí mo tún mọ ìwà bàṣẹ. Ẹ̀ka ìyọ̀lẹ́ ẹbí ẹbí ìyọ̀kà ńlá. Ẹ ṣe kò dúpẹ́ tàwa sínú bábí. Ẹ ẹni ló fi ọmọ ọ̀kà ńlá. Ajíwọ́lá máa súnmọ́ ọtí pẹ̀kọ́ ọ̀kà wa ní ọ̀kà mi. Ọ̀kà mi. Ọ̀kà mi. Kọ́fà mi àbá àti wèrè. Tí mo bá lọ tí mo bá bọ̀ ooo. Oòní kó lè fi lọ́nà. Oòní kó lè fi lọ́nà. Gbẹ́gbẹ́rìgbẹ́rìgbẹ́ gbẹ̀gbẹ́rẹ́gbẹ́rẹ́gbẹ́. Yóò máa sùn. Ẹgbẹ́ bọ́bà, agbẹ́rìṣe, wọ́n gbọ́ ìbàdàn lọ́wọ́.